Kókó ọ̀rọ̀ tòní, ojú ọjọ́, oòrùn, ẹyẹ, orin, ẹyẹ ń kọrin, oòrùn ń ràn, ojú ọjọ́ ó mọ́lẹ̀ kedere. Ẹ̀fọn ń jẹ mí. Píkíníkì. Ẹran adìyẹ. Ápù. Ẹyin sísè. Búrẹ́dì. Àkàrà òyìnbó. Apẹ̀rẹ̀. Omi. Ẹ̀fọn. Aṣọ ẹni. Aṣọ ẹni. Koríko. Mo jókòó sórí koríko. Píkíníkì. Mo gbádùn píkíníkì wa nítorí pé ojú ọjọ́ mọ́lẹ̀ kedere, oòrùn ń ràn, àwọn ẹyẹ ń kọrin, gbogbo rẹ̀ sì dára. Òní jẹ́ ọjọ́ tó dára gan ni. Àwọn ẹyẹ ń kọrin, oòrùn ń ràn, ojú ọ̀run rẹ̀ ó mọ́lẹ̀ kedere. Bẹ́ẹ̀ni, ojú ọjọ́ dára, ṣùgbọ́n gbogbo rẹ̀ ló ń gbóná janjan yìí. Bàbá, ẹ gba omi tútù. O ṣé Òkìkí. Àkàrà òyìnbó mi ń kọ́ àti aṣọ ìnuwọ́, ṣe rántí mú dání? Bẹ́ẹ̀ni. Àkàrà òyìnbó yín lélẹ̀. Ṣé kò sí èèrà lórí àkàrà òyìnbó mi? Rárá, kò sí èèrà lórí àkàrà òyìnbó yín. Màmá, ṣé mo lè lọ ṣeré lórí koríko yìí? Bẹ́ẹ̀ni, o lè lọ ṣeré, ṣùgbọ́n ṣọ́ra. Bẹ́ẹ̀ni. Kí ni nǹkan mìíràn tí ẹ tún mú wá? A mú ápù wá, ẹyin sísè, a mú búrẹ́dì wá, jọ̀lọ́ọ̀fù àti ẹran adìyẹ wá. Iyán mi ń kọ́ àti ọbẹ̀. Ọkọ mi, ẹ mọ̀ pé a lè gbé òkèlè wá sí píkíníkì. Tí a bá padà délé, ẹ ó máa gbádùn rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ a gbádùn ojú ọjọ́ tó mọ́lẹ̀ kedere. Mi ò gbádùn píkíníkì yìí. Níṣe ni ẹ̀fọn kan ń gbádùn ẹ̀jẹ̀ mi. Ẹ pẹ̀lẹ́. Tí ẹ bá fẹ́ máa gbádùn àwọn àwòrán wa, ẹ kàn sí wa lórí ìkànnì YouTube wa, èyí tí ó ń jẹ́ Nalingo Naija.